jẹ́ ká wo àmì ohùn yìí. Ojú, remí. Adé, remí. Ọ̀gẹ̀dẹ̀, dòdòdò. Ọba, rere. Ọ̀pọ̀lọ́, dòdòmí. Erin, rere. Ìgbín, dòmí. Ẹyin, rere. Ikán, remí. Àgbọn, dòre. Ẹran, rere. Ìbọn, dòre. Ẹ gbìyànjú ẹ̀ wò. Ẹ jẹ́ ká gbìyànjú àwọn àmì ohùn yìí wò. Èdè, remí, remí. Ẹsẹ̀, redò. Ètè, dòdò. Iṣu, rere. Ẹyẹ, rere. Ẹlẹ́dẹ̀, remídò. Ọ̀bẹ, dòre. Etí, remí. Ẹja, rere. Ìlù, dòdò.